Bismillah. Bisari batito, omoje dide, agbagba edide, alaja alaja edide, kagba wera modano yiyo, kalejere, assalamu alaikum, gbogbo mini mumino, abiola ti de aloyin lohun, omo ki o ye mi al mubaraku, oda alaji komoru, e ba mi ti boda yesufu, lago merin ba lele tun sun, o le wa ngba ta kasamu. Ramadan no lode, oshu akonle lode, oshu eshe lode, oshu don son ni domo tuntun, domo tuntun kuro ni inu eshe, but times are condition apply. Torenu ma se, Ramadan no lawa, Ramadan no lawa, Ramadan no lawa, oshu Ramadan no lawa, Ramadan no lawa, eje ka gbawe gege bo se to, Ramadan no lawa. Ramadan no lawa Ramadan no lawa eje ka gbawe gege bo se to Ramadan no Ya mi magbo sari jije se koko edije dide sari to wala iya wale mu koko ta ba ti ri moyin moyin eleko agbo faramu sinu maya koke un ko gbere awon afa to loyin kopo enu gogun ti o ba yen ka ma lo ma gba we sere ori mo so mo ramadan ima na waqti saban firo la uma ta qaddama min dunubi ro baba fatimo Ramadan no lawa Ramadan no lawa Oshu Ramadan no lawa Ramadan no lawa Eje ka gbawe gege bo se Ramadan no lawa A'udhu billahi minash shaitanir rajim Bismillahir rahmanir rahim Bismillahir rahmanir rahim Salito Wa ma arsalnaka illa rahmatan lil
Muhammad. Muhammad. Awan fala, Allahumma salli wa sallim. Amin. Allahumma wa sallim. Amin. Allah fala wa sallim to fon. Allahu akbar. When we awan ni bi ba si ba se ki mi ba la fe la. Allah. Awan se wa jina. La fi da wala fi din ti won pe sa wo do pe wa da se le, wa se le. Allahumma salli wa sallim. Amin. Baba la fala wa sallim to me. When ko when ta mu program baba, bo wa ni Allah se ti ka sa sa gan kan meta iba an ko nbe ni ke olohun ko fe mi wale koko elekeji abo olohun ko sa ni ko alafia fun wa eleke ta ni pe ko olohun ton wa fun wa lati ba ba se mo so fun gbogbo e ba ni program wa fun wa iba te ba si wu me ka tan so yi wa si ni be be ni e ba mu ti wa sa lafia wa la be ba mu ba la se ba ti wa so lori bu ni fun te ayo yo yo da se yin ni le seta wa yi baba tele chama baba wa paul arowolo ati iya wa iya afi ti won le director fun ile ise ebien yi iya afi arowolo awon meleji gbogbo aye yi ti won wa bayi olodum ma ijo ma pada si bu amen o ma si jo ayere wa amen o ma lo wa amen olo tu eto iya ma ba wo lo eto yi to ba won lan sa a ba dem ji wo pe ta so ni ri wa o ba se wo wa yi baba wa olabile kan olawore olodum ba wa si gbadu ati won na amen olodum ba ti won fi la wale folo ni awon ni won da wale je amen ati na ka fugu won amen inna atainaka al-kawsar fasalli li rabbika wa na'ina shaniyaka wa anta to ni idesi wa lori oro marriage affairs part 2 na la na oro awon ko yawo la se oro awon ko ni la so lo ni bayi àwọn obìnrin náà ní jẹ̀bi ọ̀nàgbọ́n náà ń gbà jẹ̀bi àwọn obìnrin ẹ̀yáwá ẹ̀yìn ìdòkólẹ̀ ẹ̀dòkó ẹ̀ farabalẹ̀ asọ̀tà àwọn ọkùnrin láàrin inú yín tó bí ọlọ́ọ̀ sí o ìtí ń sẹlẹ̀ nù. àbájá ẹ̀yìn náà ti ń jẹ̀bi ọlọ́wọ́ bá sọ náà lùpà háàyè. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فالصالحات قانتات أفي صلاة الغيب بما أفي صلى الله obìnrin gidi obìnrin re tani fàṣọ ni ha ẹ obìnrin re lọ́bi ọkọ obìnrin dáadáa lọ́bi ọkọ tó fẹ́ dípọ̀ kí ni ọkọ dùn mọ́ tó fẹ́ pẹ́yìn ọkọ tààyè pèlú obìnrin ni. kọ́ ni ta tún òun obìnrin tó ń dúró níbi kọ́kọ́ rẹ fi sí má débi kò sí débẹ̀. ìmọ̀pẹ̀lẹ̀ ààyè ọ̀dọ̀ àwọn ọ̀tá mi ni arobìnrin yẹyẹ ọdọ ọdọ ẹni tọkọ rẹ tí o ní ìfẹ ọkọ rẹ tọkọ tí kò ní ìfẹ ọkọ rẹ wọn wá lọ gba ìrọlọ rẹ ìdájọ rẹ fún mímá jí ẹyà lórogún ọbẹ mú ọbẹ láyé lórogún ọbẹ òfin bàbá ọkọ mi òfin bẹ kò ní ẹgbẹ black area là ń lò black ọbẹ wo kò sí nílùú sí kò tó ayé máa tọpa tó. fàṣọ ni ha tún á ní dá. Àtúntò tí mo fẹ́ wò lásán àti tí wọ́n fẹ̀ dáadáa. Yóò padà bọ́ sínú bẹ̀rẹ̀ ni gbogbo ìgbà bá ń ṣe bẹ́ẹ̀. Fàṣọ ni ha tún bá ní dáadáa. Ní ilé lọ́dẹ ọkọ̀ ògùnà ìbú síbi tọkọ̀ bá fi sí. Kọ́ ni dáadáa. Máa yẹ rẹ lọ́dẹ ọkọ̀ rẹ. Kọ́ ni dáadáa. Àwọn ọ̀tá ọkọ̀ rẹ má bá wọn ṣe o. Torí tí wọ́n bá ti rọ́kọ̀ kúmọ́ obìnrin arobìnrin náà gbà wọlé tí ilé bàjẹ́ bàjẹ́ náà arobìnrin ni. alẹ́bí adáwà tàwa gan ẹwo tó ṣẹlẹ̀ sí wọn alẹ́bí adáwà ò fẹ́ yẹ so
I am so wild,
papa là il dit tout il fait du cardi eh là bon mais vous voulez le coup de ma mère non mais lui on va payer on va quoi la chance là eh on va payer mais vous êtes pas de nous papa là il est pas de nous t'as pas payé on le fait payer il est pas de nous papa là c'est lui et y'a un papa là c'est lui comment tu vas si papa là c'est lui on est là non non Wagami so ashabo. Ah, ela é caro no obirin.
elomi kiniuni shabon kiniuni lele garu kiniuni wa kitun ta fi ran kiniuni pe oko ba tin bo wa le okunrin ba sise bo wa lati o ti dam lo lati aro ti ba tun ran bo wa dale irunu tun wa ba pe ah de mineru o ti fe ba ire yi lo fe lo ba le bayi apisi ma tun niba ti o ba dun e mo wa ma ni lati aro irin ele keji tun wa ni ti tun wa irin tin ta e ba ti e ma gbo awa ta gbo kada gan ton gbe lo kada ama se tin bebe ki won ma gbe ta en ti wa ngun ka ti ka wa fi gbe gbogbo oju ni o pon to gbe ni o tun wa di tun wa ba wa la be e se obirin gidi obirin o wa bi mama lo foko re meta e se ti e ah ah allah obi mama lo foko meta e se ti e allah o kono to wa ba wa le be awon ti e se ti e oni wa toju ntoju ani seri mo rashidi ati barakai e be yo ma le fun ni fun ya ile jade omo ti e si ni omo ti e no ni o Allah omo da da le meji o wa i wa run wo lori awon ma le omo ti e gege to ye ko toju ko toju won obirin wa na obirin obi alagba ko ni won wa hensiru sadu so ọrọ wa mẹ wàgàmí sọ as ṣàbọ ọhún obìnrin wa máa sọbìnrin wa sí bala obì sàkà ọmọ ilé ọmọ àwọn ọmọ tí ẹ̀yìn ò tọ́jú yìí o àwọn ọmọ tí ì sọ ọmọ rẹ lálùkù wọn lọ lé bàbá wọn bá yá àwọn àbọ̀ olókè odò mẹ o àbọ̀ olú lọ tọ́jú àwọn ọ̀rẹ́ ìyàwó wọn sì ti mọ̀ nígbà tó wá di jọ́ọ̀kú mọ ẹ bá ń kó mọ ẹ sẹni tí o mọ gbèsè ọmọ pọ ọlọrun jáde rẹ ọmọ wọn sì ń lù ú ó sì ń jó sí lù ú ọmọ bàbá olú sí ni tó tún náwó fún ọmọ bàbá olú ó sì tún náwó fún ọmọ bàbá olú ọmọ tí èso ọmọ rẹ àwọn ọ̀rẹ́ ìyàwó ọmọ sọgbẹ́ rárá kan rí kálú bá mọ̀ ní kò bá mọ̀ sí kó mọ̀ yìí o tó àwọn ọ̀rẹ́ ìyàwó ti mọ̀ olú tó lọ wọn náà ní tí wọn lù fọmọ rẹ àwọn ẹlẹtọ wa pé ìyàwó sì gbọdọ ìyàwó nìyẹn ẹ bá ń pè onílù ẹni tó lọ ọmọ ní ẹ pè òun náà ló tún wá nílù rẹ. wà á bá mi sùn aṣọ mọ́ wà á yẹ sí rúnṣà di sùn. ọlọ́mọ ìjà sí ìyàwó rẹ. wà á yẹ sí rúnṣà di sùn. ẹ obìnrin ẹlẹ́jẹ̀ fan bẹ́ẹ̀ nínú àwọn obìnrin. wà á yẹ sí rú. òun náà ni ẹlẹ́dẹ̀ lóbìnrin mi ní aṣọ lálẹ́ pé kí ló fi ń túká obìnrin mi dọ̀ sí asọtẹlomi fi sùn kò ní kókó lórí bẹẹdi alejuwa adiwọkọ wa fún àìsàn náà fọwọ páàkì aṣọ pápásí lẹgbẹẹ bẹẹdi gbogbo ìgbẹtẹ ìyà gbogbo òtọtẹ ẹtọ ọrẹ tí kò hàn sùn obìnrin tó bá jẹ obìnrin rẹ aago mẹjọ pẹ ju torí yóò tọjú ọmọ ó sì gbúdọ túnú léṣe pé bàbá wa alejuwọkọ rẹ wa alejuwọkọ náà wa o wa dọ̀sí gbogbo ilé o dọ̀sí gbogbo ilé wa retí pé bóyí ọkọ ló ṣe ń fẹ́ ìyàwó lé o ayé owó ọ̀sẹ̀ gẹ́gẹ́ máa wọ nàìjíríà tó ní ti káàkiri. nù yàrá máa wọ káàkiri nù yàrá kí ọkọ rẹ gẹ́gẹ́ kó má lè wò táwọn kó ní ìlọbíṣẹ́ lónìí. mo yọ̀dá ìlọbíṣẹ́ àbí kò múra dáadáa kó wa máa dáyọ̀ ọkọ rẹ wọn ni ibùdó ọ tí ìṣẹta gbogbo ẹni wọlé lọ tún àràbọ obìnrin rẹ nìyẹn. wà á bá mi sùn aṣọ bò wà á yẹ sí rúṣà di sùn. àwọn sáré látún mi ní ọ̀ọ́lẹ̀ ìṣà ọ̀nà àgbẹ̀ àṣàlẹ̀. àmọ́ obìnrin tó wọ pé odò tí sọkọ rẹ ọkọ rẹ ó wò ta. gàzá látún mi ní ọ̀ọ́lẹ̀ àbáwòtáwòdì obìnrin mi ò lè má wà fọjọ́ mẹ́ta nílé. Agidi lọ ọkọ mọ mọ ara ti máa ń súnmọ ẹni. yóò mọ mọ ara yóò wá ẹyìn ìdíbi tó ọkùnrin yóò wá sẹ́mi kó mọ fi bá ìyàwó lásọ̀ọ́sìpọ̀. ọkùnrin tó bá sẹ́mi láàrin ta ti mì sí nǹkan ti ṣe. torí òórùn tó wà lára ẹ nígbà tó ọ̀ níwẹ̀ ọkọ̀ yóò wò ta ó sì jáde lọ inú ọ̀tá wọn láwọn tí wọ́n tán ṣe gbogbo ẹ̀ tán ṣe dáadáa tí wọ́n tán wẹ̀ tán ṣe gbogbo ẹ̀ tán nìtì yóò pè wọ́n. Ìwọ́tò wá dọ̀tí tó gbé sínú ilé gẹ́gẹ́ o dọ̀tí àwọn ọmọ náà tó wá ń lọ káàkiri àdúgbò. gàzá látún mi ní ọ̀ọ́lẹ̀ ìṣà ọ̀nà àgbẹ̀ àṣàlẹ̀. ìgalà lóbìnrin mi. gàzá látún mi ní ọ̀ọ́lẹ̀ ìmọ̀ nbẹ báyìí ọ̀yà ìtí wọ́n gbé sí obìnrin ṣe ń lákòótí ní olé. obìnrin wa lákòótí ní olé wọn ìyá bára káṣí dé yẹ gbá àpótí wọn jáde àpótí ni o.
MTN will be not good. MTN, go for network, that's a big old network. Look at me, go for two hey, boss, us, hey, what's in the? Ah, tell me, but I'm not kidding by a woman, I can't go. You never knew my son, I can't go. I don't go for no liver, I can't. Hey, no, be a little tower. Only boss will do a daughter. Oh, bien sûr, parce que tu as posé, tu as Tim Becker qui est né, on a dit que c'est une famille et un qui nous dit, mon soleil, on est en train de c'est mon encore, et pas la balade, c'est que tu as dit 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 que tu Bah, c'est pays bas, là, c'est pas pays.
A
asiko wa papa mara ni eh number ta ri loju mu wa oran yi tin lo tin bo ni awon number ta le pe si ta ba se pe a fe sponsor ba fe ko ebun kan fun wa a ba fe dikita mi tun ma lo si eh number wa ta se wa si gan whatsapp number wa e mo ri loju kini eh +23 81 06 600 176 WhatsApp number wa niyan te tun le fi ba so boya ni di bere te be bere abe ni nkan kan te fe ba won so number wa te le pe si a te le ba wa chat e si ri Nigeria number na ni e si ri ti e si le ba wa so gbo to awon ibe a ki awon baba alaga ti won ji tan ni tan ji alaga fun ile ise ABN television ta won yi a ti ki won le kan na ama to tun won ki en do ba se daada e ja ki Allah e tori pe al jasau min jinsin aba ise ri te yan ba se na ni o mo du e ti o mo wole wa bayi baba wa Paul Arowolo ati ya afin wa teje director ya afi Arowolo eni eji aki yin fun ogba ite ba wa lo mo je mo pada si abi o si ju arere wo yo ja se ko da o se ba won sinu lo si pintu onkin ta ja kokan le mo mu olo ma ja rogun emu gari na fi je sari won tun fe ku sinu olo ma ja ba won ri sami ki ma gbo ramadan lawa eje ka gba we gege bo se to America, Charlie, New Stamford, Charlie, New Stamford.